kilo pa Aduke Gold iru ku to pa Aduke Gold re o Aduke Ajayi Gold Aduke Ajayi gangan loruko e so ti ton niyan se gbogbo talent yen de lo niyan se be na lo wa pari irin ajo isi ada ada Aduke penkele lo nje tele tope alabi lo so di Aduke Gold pe wa je penkele mo ma di gold o kawe scholarship lo fi kawe opo e nba mi dele lo fun scholarship lo si lasu to ka history oro modun merin lo wa to ti domo orukan bo lo modun merin ti oni ya ti baba se wa gbe to fi wa de level yi o de wa de bi peak to ye ko ti ma wa jeun ti ku wa jagba mo wa lowo very talented and pleasant woman mo gbo eto damo latan lale ana lago meji la oru nje kin sun ni mo koko ri to se fere lori social media ki leleyi mo ni ro ni mo mu phone mi mo pe Aduke Gold o mo pe te mefa ko gbe mo ni ki leleyi ba momo yi wa gba pelu mi pe o ni emi irele doju ami o ma se o iru ku olopa o na mo pe bi o se ri niyan ko gbadura e ko reti e o wa lalaafia ki lo pa o ma se o e wa gba iku to pa Aduke Gold ohun ti e se ri ni teyin jade lai farapa ohun ti yawo yin se ri ni to jade lai farapa ohun lohun na ni ko n se ti ku fi memi e lo operation fibroid ni o fibroid operation lo lo se o ni o jade pada nu theater laaye mo o ma se o ma gba ohun so ohun ma gba ohun sogo o de bus stop ti eniyan a fe ogan sugbon jesu fe oju wa lo a general has fallen in the vineyard of God. A multi-talented gospel artist, a creative, naturally endowed musician.